Mo rí pé ó wà messed up ni torí ẹ̀ ni mo ṣe túnṣe. You must be very stupid. Ṣé tó fẹ́ lọ́rọ̀ gbọ́ná? Kí ni problem ẹ? Ṣé wo mọ̀ wípé mo máa ń ní àwọn àlejò nínú ilé tó jẹ́ pé ilé ìgbọ̀nsẹ̀ yẹn ló máa dé sí? Àbí wo mọ̀ pé ilé ìgbọ̀nsẹ̀ tó wò yẹn ilé àwọn àbàmì ẹ̀dá ni? Aṣọ funfun tí ló gbà rí kó tó dá kìsà o. Ṣùgbọ́n ayé kan lè dá lójú kan. Láyé òtútù káyọ̀ olówó kéètì ẹ̀. Tálákà kéètì ẹ̀. Ẹ̀rí pé kò jọra wọn. Babe, please. My legs hurt. Pèsè ló ń ro mí, gbogbo ẹ̀yìn ló ń ro mí. Báyìí là ń ṣe nílé wa. Èwo lè bomi ni o. Bó bá ṣe wo ní kálukú ló lè ṣọkọ lórí aya. Sórí tí o bá ṣọ́ra. Tí wákàtí mẹ́ta ò bá lù, ó ní kúrò níbi tó wà yìí. Ìwọ máa ṣe sìmẹ̀sìmẹ̀. Ìwọ ní ìranù, òpònú, dàgìnì dọ̀rọ̀. Come on, continue. Your leg hurt. Ó bó ṣe rí. Ilé òṣì. Ṣé dáadáa? Ó bó ṣe rí. Leg hurt. Ọdún bákú. Mo ń bọ̀.